listen to. Efile Emma Yukuro, Wells Radio, 89.3 FM. Nibe Gongon Lewa. The time is 8 p.m. from Wells Radio, 89.3 FM. Your preferred wholesome radio. Láti ìkànnì kànga gbọ́nmágbẹ́ 89.3 FM gẹ́gẹ́ ní aago mẹ́jọ alẹ́ lù. The news on Wells Radio, 89.3 FM. Hello, good evening. Here is the national news on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Ayo Emmanuel Ojo. First, the headlines. President Bola Tinubu swears in Abel Enita as the new head of service. Federal government begins nationwide consultation for sector-wide reforms. In Oyo State, the state government inaugurates technical group to address climate health impact. And finally, Purple Bloom publishers call for stronger reading and writing culture for societal development. Those are the headlines. Now the news in detail. President Bola Tinubu has sworn in Abel Enita as the new head of civil service of the Federation. Enita was sworn in today at a brief ceremony at the State House in Abuja, where he formally assumed office following the retirement of his predecessor, Didi Wolsenjak. The retired head of service stepped down from the office after attaining the statutory retirement age of 60 years. The formal handover also took place today with Wolsenjak and Enita signing official document before the outgoing head of service presented the handover note to her successor. In addressing the appointment, the president revealed that Enita brings considerable institutional experience with a deep understanding of how the civil service works to his responsibility. In a related development, the federal government inaugurated an inter-ministerial tax team to oversee the 2026 ranking of websites of ministries, departments, and agencies, charging members to ensure productivity, professionalism, and transparency in the exercise. The Director General of the Bureau of Public Service Reforms, Dasuki Arabi, disclosed this today in Abuja at the 2026 federal government scorecard for ranking the website of MDAs. Arabi noted that the exercise formed part of the government's continuing public service reforms aimed at strengthening institutional accountability and improving service delivery to Nigerians. Today on the news tonight, President Bola Tinubu met with governors elected on the platform of the All Progressives Congress APC, otherwise known as the Progressives Governors Forum at the Presidential Villa in Abuja. The meeting, which began shortly before 4 p.m. today, came after the governors emerged for a separate session of the National Economic Council chaired by the Vice President Kashim Shettima. At the time of the report, the meeting is still ongoing even as the agenda is yet to be disclosed. The engagement comes just 8 days after the official commencement of campaigns for the 2027 general election, in line with the timetable released by the Independent National Electoral Commission (INEC), and also 5 days after the APC officially released the list of members of its Presidential Campaign Council to be led by the former Zamfara State Governor
Senator Abdulaziz Yari as the Director General. The news is still unfolding. We will keep you updated as we get more development on the story in our subsequent bulletins. Moving on, the federal government has commenced a nationwide consultation with states and other stakeholders to develop a national water compact aimed at addressing Nigeria's persistent water and sanitation challenges threatening water security across the country. The Minister of Water Resources and Sanitation, Professor Joseph Usev, disclosed the information today in Abuja at the nationwide stakeholders consultation workshop for the development of the Nigeria National Water Compact. Professor Usev revealed that the initiative is necessary to address persistent challenges in the water sector, including rapid urbanization, population growth, climate change, environmental degradation, inadequate infrastructure, fragmented institutional arrangement, and financial constraints. According to him, the impact would strengthen governance and institutional coordination, improve financing for the sector, accelerate access to safe and climate resilient water supply and sanitation services, support irrigation development, and enhance water security. The development of the impact comes amid long-standing concerns over the country's ability to provide safe water, sanitation, and hygiene services to its blooming population. The Oyo State government, through the Ministry of Health, has formally inaugurated the Oyo State Technical Working Group on Climate and Health as part of effort to strengthen the state capacity to address the growing public health impact of climate change. The Commissioner for Information, Prince Dotun Yelade, announced the development in a public notice issued today to newsmen in Ibadan, the Oyo State capital. Speaking at the inauguration held at the Ministry's conference room, Secretariat Ibadan, the Commissioner for Health, Dr. Oluwa Sherimi Ajetomobi, noted that climate change is no longer a distant environmental concern, but a major public health challenge with direct implication for the health and well-being of residents. She highlighted that changing temperatures, rainfall patterns, and other extreme weather events were already contributing to heat-related illnesses, flood, drought, vector and waterborne diseases, respiratory conditions, food insecurity, and other health emergencies across the state. Dr. Ajay Tomobi explained that the group would strengthen the capacity of the state health sector to anticipate, prepare for, and respond effectively to climate-related health risk while ensuring the continuity of essential health services. Stakeholders of the People's Democratic Party, PDP, and the Allied People's Movement, APM, in Ekiti State converged in Ado-Ekiti, the Ekiti State capital, to strategize for grassroots mobilization in support for the presidential bid of the Oyo State Governor, Engineer Seyi Makinde, ahead of the 2027 general elections. The PDP chieftain and the convener of the alliance in Ekiti State, Mrs. Larry Fajui, said the mobilization for Governor Seyi Makinde's presidential ambition is driven by the belief that he represents the kind of leadership the country needs at the time. And while addressing the stakeholders drawn from the 16 local government areas of the state, Mrs. Fajui said the initiative was motivated by the need to mobilize Nigerians for a credible alternative to the current administration. Recall that Governor Makinde emerged as the APM presidential candidate for the 2027 election following the formalization of the PDP-APM alliance in May 2026, which is believed to have been positioned. It is also an opposition coalition capable of challenging the ruling APC in the next election.
And finally, on the national news tonight, Nigerians have been urged to cultivate a stronger reading and writing culture, with books and meaningful writings described as important tools for acquiring knowledge, developing individuals, and transforming the society. The call was made today by the creative director of Purple Bloom Publishers, Mrs. Adejoke Oyekan, who urged parents and guardians to inculcate reading habit in their children and words at her 2026 Authors Conference themed Ink Your Dreams, Shaping the Future Through Words. Mrs. Adejoke Oyekan stressed that developing the habit of reading from an early age would broaden their knowledge, improve their intellectual capacity, and help secure a brighter future. Write your dreams. You need to put down your dreams. You need to leave a legacy. There are different legacies you can leave behind, but books are important legacy you should leave behind. From now, start inking your words to encourage people to continue writing, and those that have written books to also encourage them. Books have really done a really big thing in the society. With the help of books, we have leaders now. Reading makes you a leader, makes you an authority, a discussion, or wherever you find yourself. At Purple Bloom Publishers, I'm encouraging everyone, especially budding writers. I want to encourage you, continue writing. You can submit your manuscript to us at Purple Bloom. Be encouraged. I want to encourage parents to start allowing their children to read other books aside textbooks. That makes them smarter, makes them more intelligent and excellent in whatever they are doing. And during the event, the guest speaker, the Chief Executive Officer of Primus Media, Afuda Samuel, and the keynote speaker, Dr. Mrs. Tino Smith, advised writers to use social media to build visibility for their brands and produce content that had meaningful value to themselves and the society. My topic for today is visibility as a new currency. And of course, you have to be seen, be heard, and be remembered. In the process of being seen and being heard, a lot of people mistake presence for influence. You have to distinguish to know what you are doing there. Are you just making noise or you are making impact? Are you passing the right message? As a business owner, you don't embrace technology. You find out that you are behind the curve. You are left behind because a lot of things are changing. Now that we have all these platform tools we can use to showcase what we do. Now the whole world is a global village. We are all connected one way or the other, so people can see what you are doing in your little place in your state in Ibadan, or even Oyo, or even Ogbomoso, somewhere in Australia or Canada, because that is what technology has given us. Authors and participants also called for increased writing and the production of quality content that educate the public, promote good morals, and sustain positive values in the society. My name is Oluwafemi Popola. I've authored 2 books. An author needs to be sincere. They need to be honest. There are so many tools right now that can make a person camouflage or just write anything without any sincerity. It has to be from the heart. It has to be from experience. It has to be from your mind. Every author needs to be conscious of the fact that it is an expression of your soul. My name is Olumide Ogorin, the Chief Registrar of Oyo State High Court. Writers are as important as teachers are because we need them there. Reading, when you read, that's the only way to develop your intelligence. That's the only way to be able to adapt and be relevant in so many fields in life. There's no limit to knowledge, but to get that knowledge, the easiest way to get that knowledge is to read. My name is Efe Fagbeja. I'm the founder of Vive Africa Network, and I'm an author of 4 books that have been published by Purple Bloom. I think one of the greatest gifts that God has given to us, the ability to write and create timeless words. The event took place today in Ibadan at the IACD Library, American Corner, Jericho, Ibadan. And that's it on the national news. Before we end the news, here are the highlights. President Bola Tinubu sworn in Abel Enita as new head of the Civil Service of the Federation, inaugurated an inter-ministerial task team to oversee the 2026 ranking of website of ministries. The federal government commenced a nationwide consultation with state and other stakeholders to develop a national water compact at addressing water issues in Nigeria. The bulletin was compiled and edited by Kemisola Williams. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live on our website, www.wellsradio893.com.
Reach out to our newsroom on 0916-893-2000 for any eyewitness account. I am Ayo Emmanuel Ojo. Thank you for listening. Good evening. God bless you. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM, the only radio other radio stations listen to. Ẹ̀kálẹ́ àsìkò iṣẹ́ látàárọ̀ àkójọpọ̀ ìròyìn lẹ́wà la mú wá fún yín lálẹ́ tòní láti ìkànnì kọ̀ǹga àgbọ́nmọ̀gbẹ́ 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate ńlẹ̀ Ìbàdàn. Adédàmọ́lá Olóyèdè lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu búra fún Abel Ẹnìtàn gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ ìjọba àpapọ̀ tuntun. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí bẹ̀rẹ̀ ètò ìjíròrò papọ̀ lórí àti ṣe àwọn àtúntò kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣiṣọ́ lójú ìgbìmọ̀ amúṣáyá tí ó kojú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àyípadà tó ń dé bá ojú ọjọ́ nílẹ̀ yìí. Ẹni tí ṣe alákòóso àti olùdarí iléeṣẹ́ ìtẹ̀wé Purple Bloom wọn ló ti pè fún ìgbésẹ̀ àti àyípadà nínú ètò ìkàwé àti kíkọ ìwé lórílẹ̀‐èdè yìí. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu ti búra fún Abel Ẹnìtàn gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ ìjọba àpapọ̀ tuntun fórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹnìtàn tí a búra fún lónìí níbi ètò kan tó wáyé nílé iṣẹ́ ààrẹ nílùú Àbújá níbi tí ó ti gba ipò gẹ́gẹ́ yìí tí ẹni tí ṣe àdélẹ́tẹ̀lẹ̀ rí Dídè Wasinjak eléyìí tí wọ́n ní ó ti lọ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ báyìí ẹni tó fẹ̀yìntì lásìkò tá a wà yìí òní wọ́n ní ó kúrò lẹ́nu ipò rẹ̀ lẹ́yìn tí wọ́n ní ó ti dé ìpele ọjọ́ orí eléyìí tí èèyàn fi ń ṣiṣẹ́ ṣèlú ti ṣe 100 ọdún gẹ́gẹ́ bí ètò ìkọ̀wé fiṣẹ́ sílẹ̀ lásìkò tá a wà yìí ní pé wáyé lónìí pẹ̀lú bí Wasinjak àti Ẹnìtàn tí ń ṣe láǹfààní àti tọwọ́ bọ àwọn ìwé àdéhùn eléyìí tó ní ṣe pẹ̀lú ìfiṣẹ́sílẹ̀ àti ìgbàṣẹ́ tuntun gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ eléyìí tí wọ́n sì ṣe àgbékalẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ìlànà à ń tẹ̀lé nínú ìkéde ìyànsípò ààrẹ òun ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ òpin Ẹnìtàn òun yóò láǹfààní láti máa gbé àwọn ìmọ̀ àti òye tó ní láti àwọn ètò ẹ̀kọ́ tó ti kọ́ sẹ́yìn àti àwọn ìlóye tó ní nínú ètò iṣẹ́ ìjọba eléyìí tí a pé ó ti ní ìmọ̀ nínú rẹ̀ tí yóò sì máa láǹfààní àti ṣàmúlò rẹ̀ nínú ètò iṣẹ́ tó yàn láàyò lásìkò yìí. Nínú ìròyìn mi ẹ̀wẹ̀ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ àpapọ̀ kan eléyìí tí ó ṣe àbójútó ìṣàyẹ̀wò àwọn ojú òpó ayélujára eléyìí tó jẹ́ tàwọn iléeṣẹ́ ẹ̀ka àti àjọ ìjọba fún ọdún 2026 tí wọ́n sì rọ àwọn ọmọ ẹgbẹ́ náà níyànjú láti rí dájú pé iṣẹ́ náà jẹ́ ohun tí kò ní ojúṣàájú tí ó sì ní ìmọ̀ nípa iṣẹ́ tí wọ́n yàn láàyò pẹ̀lú ètò àkóyawọ́. Olùdarí àgbà fún iṣẹ́ ètò àtúnṣe Dasuki Arabi wọn ló ṣàfihàn èyí lónìí nílùú Àbújá níbi ìfilọ́lẹ̀ ìwé ìgbéléwọ̀n ìjọba àpapọ̀ fún ìṣàyẹ̀wò ojú òpó àwọn iléeṣẹ́ ìgbogbo. Arabi ṣàlàyé ẹ̀ pé ètò náà jẹ́ apá kan nínú àwọn àtúnṣe tí ìjọba ń ṣe láti mú kí àwọn iléeṣẹ́ ìjọba jẹ́ ẹni tó máa ń ṣe ojúṣe wọn kí wọ́n sì túbọ̀ pèsè iṣẹ́ tó dára fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú iṣẹ́ ìsìn tí wọ́n yàn láàyò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ lásìkò yìí pé wọ́n ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn gómìnà tí wọ́n dìbò yàn lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC eléyìí tí a tún dàpè mọ̀ sí àwọn ẹgbẹ́ gómìnà onítẹ̀sọ̀wájú nílé iṣẹ́ ààrẹ nílùú Àbújá. Ìpàdé náà tí a pè ó bẹ̀rẹ̀ ní nǹkan aago 4 ní ìrọ̀lẹ́ òní òun ló wáyé lẹ́yìn tí àwọn gómìnà náà tí a pè wọ́n yọjú níbi ìpàdé kan eléyìí tí a pè wọ́n ṣe níbi ìgbìmọ̀ aláṣẹ tí ẹni tí ṣe gbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima tó léwájú ìpàdé náà lásìkò tí wọ́n ṣàkójọpọ̀ ìròyìn ìpàdé náà ṣì ń tẹ̀wọ́ wájú pẹ̀lú bí wọn ò ti ṣe ṣàlàyé èrèdí àti ohun tí ìpàdé náà
tó dalé lórí. Ìjíròrò ọ̀hún ló wáyé bí àárín bí ọjọ́ bíi mẹ́jọ lẹ́yìn tí ètò ìpolongo àti ètò ìmọ̀ọ́ṣe ètò àwọn tí wọ́n fẹ́ ṣe ìpolongo sí ètò ìdìbò ọdún 2027 eléyìí tí ó bẹ̀rẹ̀ ní ìbámu pẹ̀lú ìlànà ńlá kalẹ̀ tí àjọ tí ń ṣètò ìdìbò olómìnira ní INEC tí wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ eléyìí tí wọ́n fi ó sì níbi ọjọ́ bíi 5 tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ṣe àkójáde àwọn ọmọ ẹgbẹ́ eléyìí tí ó mọ̀ rí sí ìgbìmọ̀ ètò ìpolongo fún iléeṣẹ́ ààrẹ eléyìí tí wọ́n ti ṣe gómìnà ìpínlẹ̀ Zamfara tẹ́lẹ̀ rí ìyún aṣòfin Abdulaziz Yari tí ó mọ̀ léwájú gẹ́gẹ́ bí olùdarí àgbà fún ẹgbẹ́ náà. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti bẹ̀rẹ̀ ìjíròrò jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ìjọba ìpínlẹ̀ àti àwọn alájọṣepọ̀ mìíràn láti ṣe àgbékalẹ̀ àdéhùn àpapọ̀ lórí omi èyí tí yóò dojúkọ àwọn ìṣòro omi àti ìmọ́tótó tó ń bá orílẹ̀-èdè yìí fínra láti ọjọ́ pípẹ́ wá àti láti pèsè ààbò lórí omi lórílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà fún ọ̀rọ̀ omi àti ìmọ́tótó ọ̀jọ̀gbọ́n Joseph Utsev òun ló ṣàfihàn èyí lónìí nílùú Àbújá lásìkò ìpàdé ìjíròrò pẹ̀lú àwọn alájọṣepọ̀ láti ṣe àgbékalẹ̀ ètò yìí. Ọ̀jọ̀gbọ́n Utsev ṣàlàyé pé ètò náà ṣe pàtàkì láti dojúkọ àwọn ìṣòro tó ń dojúkọ ẹ̀ka omi, ìdàgbàsókè àwọn ìlú, ìbísí ènìyàn, àyípadà ojú ọjọ́, ìbàjẹ́ àyíká, àìsí ohun èlò amáyédẹrùn tó péye tó fi máa sí ìṣọ̀kan láàrin àwọn iléeṣẹ́ àti àìsí owó tó tó. Ìgbésẹ̀ yìí wáyé lákòókò tí àwọn ènìyàn ṣàníyàn fún ọ̀pọ̀ ọdún nípa agbára orílẹ̀-èdè yìí láti pèsè omi mímu tó mọ́ gaara fáwọn èèyàn rẹ̀ tó fi máa ìtótó àti ìmọ́tótó àti ìlera àyíká fáwọn ènìyàn eléyìí tó ń pọ̀ sí lójoojúmọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ iléeṣẹ́ ètò ìlera ti ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ àwọn amòye ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àyípadà ojú ọjọ́ àti ipa tó ń dé bá ìlera gẹ́gẹ́ bí apá kan nínú ìgbésẹ̀ láti mú agbára ìpínlẹ̀ Ọ̀yọ́ pọ̀ sí láti kojú àwọn ipa tí àyípadà ojú ọjọ́ ń ní lórí ìlera àwọn aráàlú. Kọmíṣánná àfọ́rọ̀ ìròyìn Ọmọọba Dọ̀tun Oyèládé ló kéde ọ̀rọ̀ yìí nínú ìkéde kan tó fi ránṣẹ́ sáwọn oníròyìn lónìí nílùú Ìbàdàn tí ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Lásìkò ìfilọ́lẹ̀ náà tó wáyé ní Secretariat nílùú Ìbàdàn, kọmíṣánná àfọ́rọ̀ ètò ìlera dókítà Olúwaṣẹ̀rí Ajétúmọ̀bí òun ló ṣàlàyé pé àyípadà ojú ọjọ́ wọn ni kò yẹ kí a tún máa kà sí ohun tó jẹ́ tuntun tàbí tó jìnnà sí wa mọ́, ṣùgbọ́n tó jẹ́ ìṣòro ńlá fún ìlera ọ̀pọ̀ àwọn ènìyàn tó sì ní ipa lórí ìlera àti àlàáfíà àwọn olùgbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ṣàlàyé pé àyípadà nínú ìgbóná ojú ọjọ́, bí òjò ṣe ń rọ̀ àti àwọn ìṣẹ̀lẹ̀ ojú ọjọ́ tó le tí ń fa àìsàn tó jẹ mọ́ ooru, ìkún omi, ọ̀dá, àwọn àrùn tí ẹ̀fọn àti omi ń tàn káàkiri, àwọn àìsàn ẹ̀dọ̀fóró, àìní oúnjẹ àti àwọn ìpèníjà ìlera mìíràn jákèjádò ìpínlẹ̀ yìí. Dókítà Ajétúmọ̀bí ṣàlàyé pé ikọ̀ náà yóò mú agbára ẹ̀ka ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ pọ̀ sí láti lè gbáradì, múra sílẹ̀ àti mójútó àwọn ewu ìlera tó jẹ mọ́ àyípadà ojú ọjọ́ nígbà tí wọ́n rí dájú pé àwọn iṣẹ́ ìlera pàtàkì ń tẹ̀síwájú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ìkànnì ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP àti Allied People's Movement APM ní ìpínlẹ̀ Èkìtì òní pé wọ́n kóra jọpọ̀ nílùú Adó Èkìtì tí ṣe olúìlú ìpínlẹ̀ náà láti gbé àmọ́ bí wọn ó ṣe ṣe ìkórajọpọ̀ àwọn ènìyàn lẹ́sẹ̀ kúkú fún àtìlẹ́yìn ìbò sí ipò ààrẹ eléyìí tí wọ́n wáyé fún ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnumẹ̀rọ Ṣèyí Mákindé síwájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Olóyè inú ẹgbẹ́ òṣèlú PDP tó tún jẹ́ olùṣe kò kárí ètò yìí ní ìpínlẹ̀ Èkìtì abilékọ Lánrè Fájuyì òun ló ṣàlàyé pé ìkó àwọn èèyàn jọ yìí fún gómìnà Ṣèyí Mákindé láti du ipò ààrẹ rẹ̀ òun ló wáyé látàrí ìgbàgbọ́ àti ìgboyà tí àwọn èèyàn ní nínú ìṣọwọ́darí rẹ̀ eléyìí tó jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò lásìkò tá a wà yìí. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò náà bí a ti ṣe kó àwọn èèyàn jọ láti ìjọba ìbílẹ̀ mẹ́rẹ̀ẹ̀rìndínlógójì ní ìpínlẹ̀ náà, abilékọ Fájuyì ṣàlàyé pé èròǹgbà yìí òun ló wá látàrí bó ṣe ṣe kókó ṣe pàtàkì láti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jọ fún àti wá ojútùú àti ọ̀nà àbáyọ míì sí ètò ìṣèjọba tí ń bẹ lóde lórílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé ẹ rántí pé gómìnà Ṣèyí Mákindé òní pé ó jáwé olúborí gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olùdíje ti ẹgbẹ́ òṣèlú APM fún ètò ìdìbò gbogbogbò ọdún 2027 lẹ́yìn tí wọ́n ṣe ìkórajọpọ̀ ẹgbẹ́ òṣèlú PDP àti APM papọ̀ lóṣù karùn-ún ọdún 2026 èyí tí ọ̀pọ̀ èèyàn nígbàgbọ́ wípé wọ́n ti ṣe àgbékalẹ̀ ara wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ olóṣèlú eléyìí tó kórajọpọ̀ tán sì ṣe tán láti gbéná wojú ẹgbẹ́ òṣèlú APC tó ń darí lórílẹ̀‐èdè yìí.
níparí nínú ìròyìn wa fún ti alẹ́ tòní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbà ní ìmọ̀ràn pé kí wọ́n mọ̀ mú àṣà ìwé kíkà àti ìwé kíkọ wọn lágbára sí nítorí pé àṣà kíkọ̀wé eléyìí tó ní ìtumọ̀ jẹ́ irinṣẹ́ pàtàkì fún àkójọpọ̀ ìmọ̀ ìdàgbàsókè ẹnìkọ̀ọ̀kan àti àyípadà rere láwùjọ wa. Olùdarí iléeṣẹ́ àtẹ̀wé Paul Bloom abilékọ Adéjọkẹ́ Oyèkàn ló pe ìpè yìí lónìí níbi àpéjọ àwọn òǹkọ̀wé ọdún 2026 níbi tó ti rọ àwọn òbí àti alágbàtọ́ láti kọ́ àwọn ọmọ wọn nípa nínífẹ̀ẹ́ sí ìwé kíkà déédéé. Abilékọ Adéjọkẹ́ Oyèkàn tẹnumọ́ pé fífi àṣà ìwé kíkà kọ́ra láti kékeré òun ló máa ń mú kí àwọn ọmọ kí wọ́n gbòòrò sí nínú ìmọ̀ wọn tó sì mú ìrònú àti òye wọn dàgbà sí. Bákan náà ló sì lè ràn wọ́n lọ́wọ́ láti ní ọjọ́ iwájú tó dára. Lásìkò ètò náà olùbánisọ̀rọ̀ tí ó tún jẹ́ olùdarí fún iléeṣẹ́ Primus Media Àfọ̀dá Samuel ní àti ẹni tí ṣe olùbáwọn tó wà ń bẹ̀ sọ̀rọ̀ níbi ètò náà dókítà abilékọ Tinu Smith òun ló gba àwọn olùkọ̀wé nímọ̀ràn láti ṣe àmúlò àǹfààní ojú òpó ayélujára láti ṣe ìgbéra ẹni kalẹ̀ síbi táwọn èèyàn ti láǹfààní àti rí wọn àti ohun tí wọ́n dúró fún nípa ṣíṣe àgbékalẹ̀ àwọn ohun tí àwọn èèyàn lè rí nígbàkúùgbà eléyìí tí ó sì wúlò fún ara wọn àti ọjọ́ iwájú wọn àti àyíká. Nígbà tó ń sọ̀rọ̀ wọ́n pé àwọn tí wọ́n ń ṣètò ìwé kíkọ àti ìwé kíkà àti àwọn olùkópa wọn wọ̀nyí wọ́n ní wọ́n pè fún àfikún àwọn olùkọ̀wé àti ìpèsè ìwé kíkà eléyìí tó mọ́yán lórí tí ó sì jẹ́ ètò ìkọ́ni fún àwùjọ. Òun ni ó ṣe àgbélárugẹ àwọn ìwà tó dára àti ìwà tó tọ́ láwùjọ wa gẹ́gẹ́ bí ó ti ṣe láǹfààní àti sọ. Èèyàn jẹ́ òǹkọ̀wé kò túmọ̀ sí pé èèyàn ò ní láti wà lórí social media ayélujára. Nítorí ní kí n sọ̀rọ̀ lé lórí lónìí ni visibility. Ìyẹn túmọ̀ sí pé ká má fẹ́ra wa pamọ́ láti ṣe. Àmọ́ rí i dájú wípé nǹkan tó ń sọ ohun kan tí ó rí ẹ kó máa sọ tó ní í ṣe pẹ̀lú bó ṣe fẹ́ káwọn èèyàn rí ẹ̀ òun ló ń sọ. Ó gba ọgbọ́n orí tó pọ̀ fún ẹni tó jẹ́ òǹkọ̀wé pàápàá jùlọ láti jẹ́ kí ayé rí òun tó bá wà ní orí ayélujára. Olúmídé Ògúnrin, Chief Registrar, High Court of Justice, Ọ̀yọ́ State Judiciary. Ìwé kíkà jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń ran èèyàn lọ́wọ́ ó wà fún ìdàgbàsókè èèyàn fúnra rẹ̀ ìdàgbàsókè ọkàn ẹ̀ ìdàgbàsókè ẹ̀mí torí ẹni tí kì í bá kí kàwé ó bí ẹni pé èèyàn tí ì ti ṣe rẹ̀ ń jàǹbá ni. Olúwafẹ́mi Olúwadúrótìmí Kópọ́lá. Ó yẹ kí ìwé ní effect or impact tó ṣe dáadáa lọ́kàn àwọn èèyàn tó bá kà. Anybody tó bá fẹ́ kọ̀wé ó yẹ kí ẹni náà ní ọkàn mímọ́ ọkàn tó lódodo. It has to be sincere. Níbi téèyàn bá ti wà sincere tó bá ń kọ̀wé or tó bá ń kàwé nǹkan téèyàn bá kọ ó máa ní more effect. Àkójọpọ̀ ìròyìn lẹ́wà fún ti alẹ́ tòní kò ní ju báyìí lọ ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn ọ̀hún láti máa fún yín pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu ti búra fún Abel Ẹniìtàn gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ ìjọba àpapọ̀ tuntun nígbà tí wọ́n sì ń ṣiṣẹ́ lójú àwọn ìgbìmọ̀ amúṣẹ́yá eléyìí tí ó ṣe àbójútó ìṣọwọ́ ṣiṣẹ́ àti ojú òpó tó wà fáwọn iléeṣẹ́ àjọ àti ẹ̀ka tó jẹ́ ti ìjọba. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí bẹ̀rẹ̀ ètò ìjíròrò pẹ̀lú àwọn ìpínlẹ̀ àti àwọn ìkàn tọ́rọ̀ kàn láti ṣe àgbékalẹ̀ rẹ̀ ìlànà ń tẹ̀lé fọ́rọ̀ omi lórílẹ̀‐èdè yìí eléyìí tó wà láti kojú àwọn ìṣòro tí ètò omi àti ìmọ́tótó àyíká eléyìí tó ń dálẹ̀ láwùjọ wa káàkiri. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ ẹ̀ka tó ní sọ̀rọ̀ ètò ìlera ní àti ṣíṣọ lójú ìgbìmọ̀ àmúṣẹ́yá eléyìí tí ó lè sí ọ̀rọ̀ ojú ọjọ́ àti ọ̀rọ̀ ètò ìlera gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ láti ṣe àsopọ̀ àti ìgbélárugẹ ipa ìpínlẹ̀ Ọ̀yọ́ láti kojú àwọn nǹkan tí àyípadà ojú ọjọ́ ń ní nípa ìlera àwọn èèyàn. Bákan náà ẹni tí í ṣe olùdarí iléeṣẹ́ àtẹ̀wé Paul Bloom abilékọ Adéjọkẹ́ Oyèkàn ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú àṣà àti ìwà ìwé kíkọ àti kíkà lọ́kùnkúndùn pẹ̀lú bí ìwé kíkọ àti eléyìí tó ní ìtumọ̀ bó ṣe lè ṣe ìrànlọ́wọ́ fún ìgbé ayé ẹnìkọ̀ọ̀kan àti àwùjọ eléyìí tí kò wá wà. Èyí lópin ìròyìn ilé wa fún ti alẹ́ tòní àkójọpọ̀ àti àtúntò ìròyìn lọ́wọ́ látọwọ́ Kẹ́misọ́lá Williams ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ aláwọn ojú òpá ìlújára wa gbogbo pẹ̀lú @wellsradio893 nígbà tẹ́lẹ̀ fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpá ìlújára Facebook wa pẹ̀lú @wellsradio893 FM fanpage ẹ lè gbé wa sọ wájú sí lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wellsradio893.com nígbà tẹ́lẹ̀ pé tàbí fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sójú òpó WhatsApp sí yàrá ìkóró ìjọ ìkànnì yìí lórí ẹ̀rọ 0916-893-2000 fáwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú ẹni. Adédàmọ́lá olóyèdè lómúròyìn náà wá sí ti gbọ̀nyìn ẹ ṣé tẹ́ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́
Wells Radio 89.3 FM ọlọ́run yóò bùkún fún yín ọ̀run ayọ̀ làásùn.